Egba ké ibẹ̀ lọ́làjú ti ṣe wá ọmọ Egba ló lólúmọ o. Bó bá wẹ̀ mọ́ kó jíire ló pọ̀lẹ́ o, bó bá wá fèrè máa jókòó jíire ní sàárẹ̀, mo ní bó wẹ̀ mọ́ kó jíire nígbó, bó wá fèrè máa jókòó jíire ní sàárẹ̀ o. Bíbá mi Victor Madejo bíbá ti jíire àbùṣebùṣe arówólò ìwọ náà ní ké sí lọ́wọ́. Bàbá Fẹ̀yìntọ́lá bàbá Káyọ̀dé mi olówó orí ọkọ̀ Bọ́lá òkú ọdún òní, ilé ló bá wà ní owó dé, ẹ̀ǹkùlé ló bá wà ní owó dẹ̀dẹ̀, yàrá ló bá wà ní owó kankan lé. Òkú ọdún òní o mo láṣẹ ìṣàmọ́dún ọdún rẹ ọdún dùnú ló mọ̀ ṣe lágbára lọ́hùn ọba mẹ́bọ́dọ̀dún lóró gbogbo ọdọọdún lẹ̀wà wà ní ọdọọdún nìkan ṣọlọ́gbọ̀n nílé ayé, ọdún kan ò mọ̀ ní dékáwọ́tì lágbára lọ́hùn ọba ẹni ọtí kì í ti ẹni bàbá kì í bá ní òní tẹ́láwùjọ ẹgbẹ́ ó mọ̀ ní tẹ́láwùjọ gbà lágbára lọ́hùn ọba mẹ́bọ́ wọn lólú Daniel ló pè mí sórí àgọ́ ọmọ lólú Daniel Ọ̀dẹ́yàlé ló ní Òṣùpá akéwì mọ̀bọ̀ wá bá ń kí, ó ní Òṣùpá akéwì mọ̀bọ̀ wá bá ń kí, wá bá ń kí bàbá mi, wá bá ń kéèyàn retí sọjọ́ bí lónìí o, ó lẹ́kẹ̀rí oko délé, ó lẹ́ẹ̀mọ̀ ní rásájò, ó láṣẹ ìṣàmọ́dún, ó ní kẹ́ẹ̀gbó bí olúgbógbó tìrìgbò, ọmọ lólú Daniel ló ní kẹ́ẹ̀gbó bí olúgbógbó tìrìgbò ni, ó tún wá ní kẹ́ẹ̀gbó bí àwọn àgbàkàgbà kan èyí tán wọ́n fọmọ wúṣọ́ndì ọ̀run jọ sí ńlọ ayọyọyọ tó wà dòkìní ó lẹ̀ ní báwọn náà já wéréwéré, ó lẹ́ẹ̀ni báwọn náà já wàràwàrà, ó láṣẹ ìṣàmọ́dún bàbá mi ó lọ́dún rẹ ọdún dùnú lẹ́ẹ̀mọ̀ṣẹ́ lágbára lọ́hùn ọba, ó lọ́dẹ̀ẹ́rọ̀kọ ọ̀dẹ́pẹ̀ràn o ọ̀dẹ́pẹ̀ràn wàwá, ó ní kówó kó wá yín wálé, kọ́lá kó wá yín wálé, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá yín wálé o, ó lọ́dẹ̀ẹ́rọ̀kọ ọ̀dẹ́pẹ̀ràn o ọ̀dẹ́pẹ̀ràn òkété, ó ní kúkú kórè yín kété, àrùn kórè yín kété, òfò kórè yín kété lágbára lọ́hùn ọba, ó lẹ́ẹ̀ tí wá ṣọdún èyí náà, ó lẹ́ṣẹ̀ tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀, ó ní kìyín kórí ewu o, ó ní kìyín délé àwọn bàbá tó bí yín lọ́mọ, mẹ́bí gbórí àṣà níṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ, àmọ́ kí n tó mọ̀ lọ mo fẹ́ yálù Ẹ̀gbá lẹ́sẹ̀ kan ni, torí kò sí bí ṣe kì í gbóre tí ò ní dẹ̀ gbà, mẹ́bí wọ̀ lọ mẹ́rọ lọ́ka ọmọ Olúgbọ́njọ́ bí ńlẹ́ ọmọ.